بسم الله الرحمن الرحيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله على كل نعمته وهدايته الحمد لله الذي جعلنا مسلما ولا تجعلنا مشركا اللهم الحمد لله أنت الذي جعلتنا مؤمنا ولا تجعلنا مشركا يا إلهنا اللهم اجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون ثم صلاة الله وسلامه على من لا نبي بعده سيدنا وحبيبنا مولانا رسول الله محمد بن عبد الله صلى الله عليه وسلم سيدنا في الجنة الشفاعة من الذي أعطاه الله الكل الخير وهو يقول الحمد لله رب العالمين ثم صلاة الله وسلام الله على أصحابه أجمعين النسائهم وذكورهم وكذلك كل من سلك مسلكهم من التابعين وتابع التابعين أتى اليوم اللهم اجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون آمين السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته Ọba tí ọpẹ́ yẹ ọba tí dẹ́pọ̀hún náà ni gbogbo ìgbà ọpẹ́ náà láà máa dá fún Ọlọ́run. La fi sọ pé àmídìtò ìláyìn áwọ́ àmídìnà ìláyìnà rọ́bìnà ìdíyàdánà ìlàlẹ̀ ìsìláàmì wá dìínì àníbì. Lákàlẹ̀ àmúdúyà àdàlẹ̀ jù ìwàlẹ̀ fọ́dílì ìwàlẹ̀ hùlà. We thank Allah, we glorify Allah, we praise Him for giving us, for putting us, our foot on the right path. We thank Him for this because it's not by our mighty, only by the mighty of Allah. And for Allah to grant us Islam, which is our religion, a clean and a purest one, may Allah accept our worship, our act, our deed in Islam for us, and may Allah forgive every one of us. We thank Allah so much. May He accept our thanking. Allah subhanahu wa ta'ala, laka alhamdu. You are the only one to be praised and appreciate. We appreciate you because Tabarakatuhu ti man tasha'u wa tamnahu. Melo melo awon eda tuti won ti e be Olorun ko fun awon ko si fun won. Tuti elomi be Olorun ko si fun.
wa man tashahu tamnahu en ba si wo olohun bo ti ko be olohun to olohun ni mi o fun gbogbo en to sun lana ko loji gbogbo en to fe di wakati ko lo wa laye nisin elomi bi la ro idaada o ji daada o mura daada gbogbo lu da amma laarin ko jade ko drive out lasan moto ti gbana o ti accident o ti bale kiyama amma wa ni ha bi ba de mo ni ki ma jade ati mi ate yi ta si nbe ninu eda to wa laye to wa laye mi mo se wa ko ore olohun ni alo ijejo ala fe do ni olohun si gba be laarin between last week Sunday and this week Sunday millions of things uncountable of things have happened. Many people are rejoicing right now. Many people are now down. They can never come up again. Allah is doing a lot of things because we don't fall to the negative side. That's why we think everything is okay. Yeah, it's okay, but some people, it's not okay for them. We are not mocking them, but we thank Allah for his blessing, mercy, and the opportunity given every one of us. May Allah grant us, count us among those who will continue appreciating Allah. We seek Allah's blessing day and night, always for the noble Prophet Muhammad, a leader, someone who is up to the task, and Allah recommends him as the best of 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 the prophets by saying, "Innaka la ala khulqin azim." May Allah's blessing, mercy, always continuously be upon him. We knew that if we pray for him, we are praying for ourselves. May Allah grant us, count us among his followers, forgiving us. May Allah add us among those who will be a beneficiary of his intercession of the day of Qiyamah. Amen. Mokiyayin baba mi, mokiyayin iya mi, lọkùnrin yín àti lóbìnrin yín, mo kí àwọn tí a lè jọ jẹ́ bí ẹyọ, mo kí àwọn tí wọ́n jù mí lọ ní ọjọ́ kan ó kéré jù àti àwọn tí wọ́n jù mí lọ dáadáa, mo wá kí àwọn tó jẹ́ pé àmì náà ń pè ní ẹ̀lò àbúrò mi báwo ni ṣe nǹkan lọ dáadáa, mo kí gbogbo yín lápapọ̀, kódà mo kí àáfàá mi tí wọ́n ṣe wọ́n ẹ̀wọ́n ẹ̀ tí mo ń gbóhùn wọn pé àáfàá náà tó wà ní àsálàtù. Ẹ ṣe gidi gan, ẹ máa gbé ọmọ tuntun, ẹ máa gbé wá sáyìí káàtọ́ lọ́hùn, ẹ máa gbé ọmọ tuntun wá síbi tí òjò àlùbáríkà bá ti ń rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ yẹn a lè rò bóyá kò gbọ́, àmọ́ àánú Ọlọ́run òun náà ó mọ̀ rí gbà ńbẹ̀. Mo kí ìyá wa náà púpọ̀, Ọlọ́run ní pa ọmọ ọmọ gbogbo abiyamọ lọ́wọ́, ẹ ń fún wọn lọ́yàn, ẹ ń kàn wọ́n sẹ́yìn, ẹ ò ní jẹ̀bi lágbára Ọlọ́run. Ó ṣe wá gbé e bẹ̀rù, ayé ò ní sọ bẹ́ẹ̀ sí yín. Ẹ ń ṣọ kójú mọ́ kọ́mọ̀fọ́dún jóná, kọ́mọ̀fapá jóná, gbogbo oríkèríkè ara tá a ń lò lónìí, àwọn tabákí Ọlọ́run ẹja máa kí àwọn òbí wa, wọ́n ṣọ apá wa, wọ́n ṣọ ẹsẹ̀ wa, wọn jẹ́ kó di aláàbọ̀, wọn jẹ́ kí a burú bà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ gbọmọ dání tẹ ń re ọmọ tẹ ń fún lọ́yàn kò ízì o, wàláhì làzim. Bí ọkùnrin bá gbé ọmọ lọ́wọ́ fún wákàtí kan ó mọ̀ ọ́n lára, àmẹ́yìn ó ti dùn mọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run kò ní yín lára. Ẹ wàá jèrè ọkọ, ẹ jèrè ọmọ, ọ̀làlà haúlà wàlà kùwàtà ìlàbìlà. Fún gbogbo àwọn ìkókó àti àwọn tí wọ́n ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí, bisimilahi ilahi, bisimilahi rahman rahim, ni ilahi quraish, ilahi him rilata shitahi wa swaibi, falyabudu rabba hadha albayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ẹni bá ní ariwo ọmọ kékeré ìdíhun lọ́wọ́, ẹ bá ń sọ fún nígbà tí wọ́n bí wọn náà ṣó sunkún ṣó rákòrò ṣó ṣe wẹ́ẹ̀wẹ́ ni ariwo ọmọ kékeré kò ní tán ní ilé àwa ẹ Ọlọ́run. Ẹnu mi ti ẹ ń tọ́kọ Ọlọ́run àní kankan mọ kọ́mọdé bá máa pariwo ẹ ó sọ bẹ́ẹ̀ don't do this oh my God ẹ̀yin ọmọ yìí wọn láì ti wá pọ̀ ju àdúrà ló gbà á. Téèyàn bá rẹ́ni tí ò ní kankan èèyàn á yin Ọlọ́run lógo. Ọlọ́run gbogbo àwọn ọmọ wa àti ọmọ ọmọ dákun mọ́ kan ju gbà wọn lọ́wọ́ wa. Ọlọ́run àhì ilà àhì ilà ọmọ wa ní mọ́sùlùmí náà Ọlọ́run bá wà sí wọn ní mímọ̀. Mo wá kí àwọn náà gbogbo kíkí náà mo wá sọ yí pé lẹ́ẹ̀kan sí mo tún sọ pé assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ tẹ́mi lóhùn gbogbo ẹ̀yin ìyá ọmọ kí n tó wá wọnú wá sí mi fún tòní ọ̀rọ̀ mi tòní òun náà ni asolat irun mi
Irun mi on la fe so loni as-salat jerun mi pataki abi o pataki ta ba n soro orun lojo juma ta so nkan mi mo n to lorun wa niyan yawo to se oko oko to se yawo nkan meta tokunrin fi da lojo obirin lo kini kan gugu awon yin aketun ni ayaba ni gugu yin o ni awon wa si kan awon topic kan ti won je koko oju lowo oro te ba seru wa si yen e ki se wa si koda bi o ba de gugu gba oun na lo fa ta fi wa soro irun loni n to te lo mi tin kirun ko kirun o kan sere ni o afa mi o kirun o kan sere ni tori pe gugu wa lagba pe se mo wa ko mi ninu ni irun ti mo tin ki for 20 years ago 30 years ago I've been praying solat. You can't teach me solat. Yes, we can teach you, but on your own, do your research. Am I praying exactly the way I should? Then you ban man pa nursing, ko man pa doctor, ko man pa engineering, ko sa lo ma tu me ko ni lo ma tu moto, ko ni lo ma se nti o man pa e. Irun kiki oju lowo ni, faridul aini ni. Eni kon kan gbodo mo irun re. Kilo barun mi je, kilo tunun mi se. Bawo ni irun mi se jenu bi se aye mi. Mo nbo wa sibe. Ibe won ni topic mi fun tuni. Kin to wa tun wo be before I will explain or narrate or give my own view and my verses as a reference from the Hadith and Quran. Let me use this opportunity, this medium, to say Jazakumullahu khairan to all members of Al-Istijabah Muslim Association for something you did, for something you sent to me, and you make my day up till now. I was just looking at Allahu Akbar. Se mi na ni won funiru nkan bayi. Bawo ni mo se deserve ru eleyi Olorun. Teyin ba wa funyan ni ru nkan yi, ki wa Olorun ma funyan. Ah, Olorun o se o mo dupe lodo re o. E wa de ki dupe lowo awon ti won fori kore ti won ni a iwo na wa nu awon ta ka kun. E fun mi ni imoyinbo kini yi o se plaque abi ki won pe mo sa mo pe something of is not an ordinary paper, something that I can be looking at and I will be smiling, something that will reflect what I've done in the past, something that will tell me that you are on the line, it's likely for you to be in Al-Jannah, because this thing, for them to give you this, it means that you touch some people's heart or soul. So therefore, from the present and all the past presidents of Al-Istijabah Muslim Association, all ESCOs, all BOT, Board of Trustees, all our fathers and mothers, all the students, all the youth, particularly all the mission board. The mission board has power to exclude my name. Emma fun jare wa go kilo mo no ke ogan. Emma fun tori pe awon ni engine, awon engine mo sharashi, awon afa ni engine. Won ma tun kan se won ma ban kan je. Awon afa wa won wa fowo si ti arun efun wa fowo si. Ah, gugu eni kokan yin oro yin o ni daru. En to ti ga Olorun ni ja won bo. Àwọn tó ń bẹ lọ́wọ́ fún àgbẹ̀gà ọlọ́run àgbẹ̀ ní kọ̀ọ̀kan wọn ga. Gbogbo ibi táwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan yín bá wà aláàánú aláranṣẹ ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀. Àlùbáríkọ̀ láàlá ìlà ìlọ̀lọ̀. Níbi tẹ́ ẹ bá lérò lọ́lọ́run ti máa kẹ́ni kọ̀ọ̀kan yín kò ní dàyín láàmú. Tọ́lọ́run bá dàyàn láàmú ó kọjá àfaradà. Ọlọ́run dákun má dà mí láàmú, má dẹ̀yìn náà láàmú. Mo appreciate ẹ gidi gan. Gbogbo ẹni tí ò bá ti rí kíní tí wọ́n fún mi náà. Ẹ jẹ́ fi hàn yín lójú screen torí mi ń lo fídíò. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní fídíò ẹ dákun ẹ bá ń wo kíní dáadáa. Ẹ rí i pé àmì ẹ̀yẹ tó dáa ni. Wọ́n ní
Istijabah Muslim Association, IMA, Ramadan 2020, with our greatest appreciation, presented to Sheikh Abdul Qadir Olaseyede Tantawi. The name was so perfect. Thank you very much. That Tantawi is my father's nickname. And he was the one that said, I want you to continue this dawa after me. And since then, I want to go on sharing. That is why I love being, I love doing lectures. And it pushed me to do more research. By the time, indeed, mankind is in loss, except for those who have believed and done righteous deeds, and advise each other to truth, and advise each other to patience. Surah Al-Asr, verse 1 to 3. Istijabah Muslim Association. Thank you very much. Jazakumullahu kullal khair. Gbogbo yin lati okunrin ati obirin oba elefan asan elefan re gbogbo eyin akowe eni siwe ko gbogbo eyin te n so ile owo ko ni baje mo yin lowo gbogbo eyin agbagba te de ki mosalasi iduro olohun oni dale eni kokan yin ru gbogbo awon yawo yin won ma re se oju oni ti won oro yin oni daru olala gbogbo awon opo olohun a du ti won olala gbogbo awon opo olohun ba wa kewon wala haula wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo members ejo etewo. After this prayer, I will now go into my lecture. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi yanqadha zarak wa rafa'na laka dhikrak. فإنما لعسر يسرا إنما لعسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. اتوات وانا دادا ولا نيامي سي سجابة رنبا دوامي ولا نيامي ولا نيامي سلاي ولا نيامي تابي كراي دون ولا نيامي تابي زازيبو ولا نيامي بلو اللون تون إسلام. Mo wa nka o tuba fun yin pe Allahumma Oluwa mo pe o inna nas'aluka bi fadli bismillahirrahmanirrahim wa nas'aluka bi azamati bismillahirrahmanirrahim wa bi hurmati bismillahirrahmanirrahim wa bi jabaruti wa malakuti kibriyai bismillahirrahmanirrahim wa bi izzati wa quwwati wa qudrati bismillahir rahmanir rahim irfa'a qadrina fi jam'iyatina istijabatu muslim association wa yassir al-amrina wa idbir kasrina wa ajni fakrina wa atalla umrina bi fadlika wa karamika wa ihsanika ya man huwa kafu هاو ياهو أينفاد هاميم سي أينقاف ألف لاميم را ألف لاميم بسر الاسم الأعظم لا إله إلا هو الحي القيوم العلي العظيم الأكرم ذو الجلال والإكرام ونسألك بجلال الهيبة وبعز العزة ونسألك بكبرياء العظمة وبجبروت القدرة أن تجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون ونسألك بدوام البقاء وضياء النور أن تجعلنا من الصالحين ونسألك بحسن البهاء وبأشراك وجهك الكريم أن تدخلنا برحمتك في جنات النعيم يا رب العالمين وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Oh Allah, accept the prayers and the requests and all wishes of all members of Istijabah Muslim Association.
Oh Allah, elevate every one of them. Oh Allah, be with every one of them. Oh Allah, increase them in goodness, in wealth, in health, everything. Oh Allah, appreciate every one of them as they recognize and appreciate me as the Qadri Tantawi, a servant of yours. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Amin. Now, topic me ti mo so fun wa ona ni on ti mo pe ni as-salat irun kiki. As-salat irun ona ni mo wa tun so pe fadila to salat ma al-jamaa kakirun lapapo akakirun oran yan ni kawa kirun ni jamaa ta nso yi o pe la tori meji eyan meji meta merin ati bebe lo ni yo ki jamaa eni ti o ba wa mo lati o be fun irun kiki sohun le soro ko kirun jamaa fun Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Anabi ni al-farku baina al-kafir wal-mu'min. Iyato tu alani ala igbagbo aten to gbolohun gbo. The difference between the believers and the unbelievers. Wa huwa salat unani irun it is only salat all other aspects of qawaidul islam awon pomara run islam they have equivalent or something an opposite like fasting they will say awana anilent and bread and gbawe like Haji, they will say, we are going to Jerusalem, we are going to our idol areas. But the only thing you will never find in the other religion is the aspect of Solat. As Solat, only Opo Todi Opo Maru Islam. If you are saying you believe in Allah and His Prophet, you are fasting, you believe in Hajj, you believe in Zakat, all these four attached together with Salat. Because Salat goes with believe in Allah and His Prophet. Salat goes with Salat itself. Salat goes with Zakat. Salat goes with Hajj. Salat goes with fasting. So salat is like like a blood, like something circulating around which no one can say that I will leave my salat, I will not pray. For you to be a good Muslim, your salat must be a very strong and standard one. Irun wa o se pataki. Be na ni irun se koko. Olorun oba o fi irun sere fun wa. Atokunrin wa atobirin wa koda ta ba fe yan iyawo ta ba fe yan oko. Ka to lo be yen. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam eba yumba anabi dada anabi ni muru auladakum epa won mo yin lase iza balaga sabwa taba ti pa modun meje e ma give order fun won e ma instruct won bi salati pe ki won lo kirun lo kasu ba re lo ki zuri re lo ki maghrib re lo ki asri lo ki maghrib lo ki isha re
Oya inama eja kinu iyalawaja eja kinu oko ati yawo ti won jo nkinu ti won wa nte omo segbe won omo wa nra ko oun na wo won o na ro o na nfori kanle nigba to ba ko tun koda before odun meje yen gan yo ti ma ba yin kin kale ma pe oro irun ki soro ta gbodo bere nigba to omo ti wa de omo 20 omo 40 abi omo 30 abi n lo le oko e wa n pariwo eh ko kin kinun afa e ba n ba soro ki la fe ba so mo o ti deja gbigbe lati kekere lati odun meje 7 years anabi ti ni e bere si ma pa won lase lati lo kinun inte yo ba ni ko le fun yan nigba ta yin o ba kirun bawo lawon omo yin se fe kirun teyin ba n ri olohun fin bawo lawon omo yo se ba yin pon olohun le awon omo yin gbodo mo pe irun jo yin loju awon omo yin gbodo mo pe irun pataki lemi yin awon omo yin gbodo mo pe e kin fi hun sere awon omo yin gbodo mo pasiko kan tawon o le roju yin le na lati ba fe kirun won wa mo loran pelu yin pe ha daddy mi o fi hun sere mommy mi o fi hun sere omo mi o mo idi ko ti mo reason ama owo pe won o fi hun sere awon agbalagba won ni onigba lo n pe ni ankara ton fi n kole kan to ba fi kole be ba pataki run awon omo yin pataki run ni be ba pataki run awon ore yin pataki run ni mo ti ri christian tó jẹ́ pé òun ni ó máa pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé ó ti tó báyìí ẹ lọ kírun christian ni o awa ni ó tó ẹ̀hún gbogbo tá a ṣe mítìyì ti tó báyìí ọ̀dà pé táìmù tẹ máa ń kírun ni ó mà jẹ́ nǹkan ńlá kí christian kó wá máa sọ fún wa ní meeting tàbí kó máa pè wá lórí aago awárò ọjọ́ títí ó wá ní aláàjì ẹ jẹ́ ká sọ ọ́ dìgbà tẹ́ ẹ bá kírun tán ẹyin lẹwa ni kó jẹ continue ó mà ṣe ó mà ṣe kò tó nǹkan ìlà bẹntigọ ó kù péńpé lórí ẹni tó de ẹjẹ tá a bá wà láyé ọlọ́run ní alukurani tó ń sọkalẹ̀ yìí ó ń gbé kalẹ̀ fún alààyè ni ó ṣàtúnṣe òkú ò lè tún nǹkan ṣe mọ́ tó kù bá ti kú iṣẹ́ ti parí lóku bá ti kú àṣé ilẹ̀ rẹ̀ ló kù tá a bá sì ń bẹ láyé tá a sì ń mí báyìí aláǹfààní tó pọ̀ a lè tún nǹkan ṣe a lè ṣàṣekún a lè jáwọ́ bí tí ó da ọ̀pọ̀lọpọ̀ wa ọmọ nínú wa onínú manú ẹlòmíín mọ̀ póhun ò kírun ojú láàrin là ń kí wọ́n ní akínrun náà là ń kí bẹ́lómi bá ń kírun yóò mọ̀ fọkàn ṣe pé ẹ̀sẹ̀ kíá kí ni gan gbogbo ìgbà náà irun òòràn ti meeting tó lọ ṣe 2 hours 3 hours 4 hours tẹ́ ń ṣe conference tẹ́ ẹ̀ parí ẹ̀ bọ̀rọ̀ ìgbẹ̀yìn gbẹ́yìn náà kílẹ̀ mú bọ̀ mẹ́ ẹ jẹ́ kírun fọlọ́run ọba bá a kírun ọlọ́run jẹ́ ọlọ́run bá a kírun ọlọ́run jẹ́ ọlọ́run ọlọ́run wa sọ fún anábìwa muhammed nínú àwọn súrà tí mo fẹ́ ka fún wa yìí ẹkọkọ kọ àwọn súrà náà Quran 2 Surah Al-Baqarah verse 277 Quran 2 Surah Al-Baqarah verse 277 ọlọ́run sọ fún wa pé a'udhu billahi minash shaitanir rajim innal ladhina amanu وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون أكبر القرآن الصلاة ألاكدي ألاهم تنبع صلاة nínú súrẹ́tù mariam ọlọ́run ò dákẹ́ lórí ọ̀rọ̀ ọ̀run ìnáà ni ọlọ́run tún pè wá ó pè gbogbo àwọn èèyàn
Olorun pe gbogbo awon eyan wi pe ka ma kirun ka ma ra irun wa lare. Kini Olorun ba Nabi wa Muhammad so ni suratu Maryam verse 59. Olorun so ma Nabi pe A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Fa khalafa min ba'dihim khalifun ad'u salata wa tabu shawati fa sawfa yalqun ghayya. Allahu akbar. Alakata Quran chapter 108 Surat al-Ma'un. Olorun so fun wa nbe. Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Olorun fa wailun lil musallin alladhina hum an salatihim sahun alladhina hum yurahun. Nipari ويمنعون الماءون. الله أكبر كبيرا. Let us go and look into these verses and chapters. Allah subhanahu wa ta'ala was telling us about the importance of our salat. If you look into Quran 2 verse 277 and Quran 19 Surah Maryam verse 19, Quran 19, verse 59. Quran 19, Surah Maryam, verse 59. Also, Quran 108, Surah Al-Ma'un, verse 4 to 6, or 4 to 7. Allahu sallahu wa nabi wa Muhammad. Ayy babami, atayy mamawa. Allahu ni, iba kwarayi. Olorun dajudaju awon onigbagbo ododo wa amilu salihat iwan je onigbagbo yi won sise re pelu e wa aqamus salat won gberun duro wa atawuz zakat won yo zakat zakani be yen won kusona ndiji awon eda kan be zaka won lagbara zaka wo wo ama sara won ye ma se sara sara anytime ni the number ni to ni rate but zakat only amount to ma to ye ba zaka wo zakat o tu wa ni ye ta yo once in a year that is zakat but sadaqa won ma lo fu zakat zakat won ma lo fu sadaqa tori e ta ba joko ti Quran am awon ibo ni zakat gangan awon wo ni won lo interchangeably olorun ni tara le se ni zaka le yo ni ati ra ni yin la wajru min darabihim awon to ni gbagbo pelu olorun awon to nsise re awon ti won gberun duro awon ti won yo zaka olorun ni esan won lodo won olorun esan won lodo won olorun akoko nbe ni pe wala khawfun alaihim koni si paya fun won koni si iberu fun won gbogbo wahala aye ita n damu si awon everything ma wa so simple loju won tebaniha ore kadi wani alhamdulillah tebaniha ibanuje kan lo di eja lo ba ani alhamdulillah enu wa wo pe gbogbo gba eta ko kilogojule olorun ni ifo kan bale o wa fun wala hu yasanun ibanuje oni si fun won kiun kiun ibanuje oni wole to tori gbogbo nkan de di ara yin so this is the meaning. Those who believe in Allah and His Prophet and do deeds of righteousness and establish regular prayers, regular prayers, and give zakat will have their reward with their Lord. On them shall be no fear,
nor shall they grieve. Allahu Akbar Kabiran. Everyone wants to find out from King King. Inu King King will be back. Ibanuja unika. Laye nisare atilal kiyama. That is in Surah Al-Baqarah. Quran 2 verse 277. Gbogbo won to ba kinu daada o ti ri bayi pe o kinu lasan o de kinu danu. Quran 19 Surah Maryam. Olorun so nipa awon ti won de ki baba won kinu ku ni iya won kinu ama awon o kinu mo loni o ma se o fun omo ni alaji ndadi ni alaja ni mummy mi but esin baba o gbo mo la be ni wala taziru waziru tunu wizra ukhra enika oniru eru enikan be ni ama esin wa gboro papo inna dina inna lahi al islam gbogbo e yin to mo yin di esin mi o le ma de christian ko lo di hindu ko lo di jew ko lo di kan mi ko lo di esin abalaye ko ni esin sese lo nse te wa nso pe tori po mo yin ni ore yin ni egbon yin ni aburo yin ni e wa ni re e wo olohun kan la nsin olohun kan la nsin e lo lu men ton sin e wa ndogbon fenu pa kuda anabi wa muhammad e yun wa anabi e ma binu anabi ni pe man ra'a minkum munkaran en karinu yin to ba ri something that is irrigating, something that is not good, if you say something that is bad, something that you know that this is not right. The prophet recommend three things for you, for us, to make adjustments. One, follow you guys, you will be a bee. Awoma kan wa. E ba ti ba won wi bayi pe lokirun e yo le lokirun adisimu kale kan tana bi ni pe ekon command them from 7 years. The same adis anabi ni pe fadirubuhum idha balaga ashara tabak omodun mewa from 10 years start something like punishment, but it's not real punishment, but let them see that this is important. If you don't do it, I won't give you this. When you do it, you will see my high. But if you don't do it, I will not be happy with you. Go and pray first. When you pray, come and take your candy. Come and watch your TV. Come and play. Come and do this. When you pray, then you can talk. But if you don't pray, no outing, no surprise, no Mr. Beast or wherever, no shopping, nothing. Daddy, mommy, please now go and pray first. That prayer will not less than 10 minutes, 15 minutes. Go and pray first. Okay, let's go together. Have you prayed? Yes. And make sure that you have a witness. If they can go into this training, this orientation for good 3 years, from 7, 8, 9, 10, and yet they don't want to have interest, Prophet said, you can then introduce something light, life punishment. Obita da ki no me foloju. Ah, omo yi ki lo de to bi agbo alwan da di me lo na mi. Ah, rara, no. O ni awon ona orisirisi ti o koda ko ni megba da ni rara oro omo gba egba pe a wa nu ma na fe ko to gboro rara system approaches yen eyin baba wa ti mo o ti ni age by age to wa di 10 years iyen ni pe that 10 years of age o ti da in to dun mo o da nti o da o ti da nkan mo niyan ewa mo fi bawu si die die ama to ba nse wa ti de bawi awon mo wa ti o ka Quran fun wa nisin awon qori awon hafiz o mo se ma je qori ul Quran to ma je hafiz ul Quran to mo yen ni ọmọ sí máa kọ Quran fún wa lónìí tó wọn ẹ máa dùn dáadáa kọ́ lọ́ba lọ́rọ̀ ẹ̀mí àfààní à táwọn nílùú ọmọ yẹn ò ní kírun ẹ rí pé ìròrí yẹn ti possible tó fi lè ka Quran lẹ́wù yìí ó máa mọ̀ wọ́n kí irun máa yé bẹ́ẹ̀ náà ni gbogbo wa náà àtẹ̀mí àtẹ̀yìn náà ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tá à ń pè láǹfààní ṣé tá máa wáyé rí fún ọ̀pọ̀lọpọ̀ wọn kírun ẹlòmíín kírun nù wọn bọ̀ irun wọn ní kí ni mo kí náà ni pé tàjà kí kó já rí mú mi
taja ki kun ya gbadun olohun de fe ru nu be olohun fe ka kirun pelu ife ati beru e ka kirun ni ibamu wipe aye ta wa yi temporary ni ka kirun ni ibamu wipe olorun lo pase fun mi oba to de pase fun mi mo feran e ti olohun ba je eyan ni elomi ade lo su asu olohun pe why mo fe su e ah olohun lo fe su ma pa koja ye o olohun so fun abu muhammad fa khalafa min ba'dihim leyin ta won eni re tin lo leyin ti awon anabi olohun tin lo ni aya 58 olohun ni ulaika allazina ni'ama allahu alaihim min an-nabiyyin min dhurriyyati adam وممن يملنا منه ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آياتنا آيات الرحمن خروا سجدا وبكيا أو تاوي تماكي الله ومسلم سكون وانك القرآن وما كي إرولا وما باوا إرولا وباوا ما كبيني كبينا Aya 59 Surah Maryam Olorun ni fa khalafa min ba'dihim awon to wa jogun awon to keyin awon to gbeyin won fa khalafa ibe lati yo khalifa emi la khalifa temi tin ba lo tan emi n da khalifa fun baba mi atawon obi mi eyin na khalifa leyin na eyin na nro le awon kan fa khalafa min ba'dihim awon baba yin se lati gbe won kirun ku ni eyin o kirun ma Khalifun, Allah ni awon kan awon eyan kan raun na won bayi lo kan yin won Allah ma se mi ati ile yan run un adau salata won rarun lare apari prayer de bi kan apari Quran awon afa wa somoye Allah n jari won pe je mi won gun bo wa won wa ni eje alo kirun ka darun do na leyin pe awon iya wa ti won gbo mo dani ti won to mo lowo leyin won a tun re lomi ti okiru elomi nbe nu wa okiru o kan ti ko ni ko te ba kitan e ba mi nbe irun ko irun ni se irun lo wa ma ma ki later ki la fa ni re gan ki lo ni tani ko ni ri e wa lo ni ni abi ki lo je tani ko je ri awon to ju wa lo ti won ju wa lo ti won le kan ti won ni fan won wa ri fo lo won sin lo won kinu wọ́n wá ní ẹja lọ kírun ó kàn lọ́wọ́ lójú ẹlòmíì ilé àlùwàlá ni ó wà títí oníkò mẹ́ bó ti àparí àlùwàlá a ó ti já ni a tó ṣe mí ó ti já ni ṣé wọ́n ń ṣoògùn kan fún wọn ni kò mọ́ kírun ni wọ́n kúkú ń ṣe nìsín àwọn àjànú burúkú yẹn tí wọ́n ní tó bá ti kírun àwọn òní ní fún wọn lówó mọ́ ọ ní ẹ má wọrí màmá ló wọn lára. Àwọn tí ó wá lẹ́yìn àwọn ẹni rẹ̀ wọ̀nyí àwọn tó ń rárun lára ẹni wọn wà tábà ó ṣàwáàtì wọ́n tún ń tẹ̀lé fẹ́ẹ̀nù wọn ìfẹ́ ẹnu wọn ni pé ọmọ yín lè ṣe wà sí fún yín Abdulwahab sir ìwọ ni lecture kan lónìí please give us a lecture ó wá ní daddy be kind be good to mommy also be good wá kí pẹ́ gbé ẹnu ẹ sọ̀rọ̀ kí ọ bá gba ẹtí ẹ. Èmi náà bá yí pé kí n gbó tó mọ́ mi. Gbogbo ẹ bá ti ń ṣe wáàsí ẹgbẹ́ kó nǹkan ló ń sọ̀rọ̀ ọlọ́run ló gbà ní ìsọ̀rọ̀. Ẹ lè ṣe wáàsí fúnra yín tẹ́ ẹ bá ń ṣe wáàsí inú ilé yín kódà kó jẹ́ once in a month kódà kó jẹ́ once in 3 months lẹ ń ṣe family lecture ẹ ní di àáta Quran náà ní ká ẹ gbé dádì ẹ kà á. Tó bá kà á tán kí la kọ́ mbẹ̀ kí lẹ̀ kọ́ wá ẹjọ́ ẹ ṣe fúnra ẹ̀mọ́ ẹ kò ìwú ẹ ka Yorùbá kì í ṣàáfàá nìkan gbogbo ọkùnrin tó wà nínú ilé ló yẹ kó já àáfàá fúnyàwó ẹ̀. Nítorí tó bá rú ọkọ lójú tó bá rú ìyàwó lójú ló wá kan ìmáàmù tó bá dọ́dọ̀ ìmáàmù náà ìmáàmù gan lè mọ̀mọ́ ìmáàmù náà tún lẹ́ni tó tún ju òun náà lọ. Àmọ́ lónìí ọkọ òwúlò fúnyàwó nínú mọ̀ ìyàwó náà òwúlò fọkọ ẹ já ń torí pé alájà ẹ ti kírun alájà ẹ ti kírun mi láìka ẹ o lọ gbọ́ gbà ń pè please gbà ń pè ẹ kò sí yẹn ẹ ní gbọ́jà nítorí ẹ àwọn tó bá débi ohun ẹ gbọ́ wínwìnrin
amani bi irun kiki gbemai na ni iyawo re kirun ko kirun ndo ti e bi ah assalamu alaikum ajia assalamu alaikum se ti kirun won ko ti ma ko ti ki o ati kirun sa alhamdulillah ma gba gbe suri yin o asri yin o magribi yin o isha yin o mun lo niyan o ma to de o awon ma ikari pe won kirun won ti gbo ama ta ninu wa to fo be ele elomi so be ele o de bota o de ku iyawo atomo yen o ni gbagbe lai lai won ni ah dadi wa bi won se n jade lo aso kan yin won ni pe e ma gbagbe zuri yin o magribi yin o ami asri yin o magribi yin o isha yin o won so aso le lori olohun anabi sulaiman o so fo mo re o ni ya bunaya la tusriki billahi ma si yin o ba mi mo ma se ebo pelu olohun Olorun la won ta wi yi won tele fenu e mo tele fenu fasafa yele ko na gayan ina kan be ti won pe ni na gayan e lo ka quran 19 verse 59 mi o we exaggerate mi de dunu ma fasafa yele ko na gayan e mo pe awon ami won ni orisirisi iya ti e ba je iya mi a mo pe iya ko orisirisi o nje ni ta ba na enu erobo abi nu omi ah ami won ma only die na ina si abe kan ke du sale won wa gbe yan ko ohun gbona ma ru si yan loke won tun ma fun blala iya si ami niyan wallahi ko tun ya olo ola ni awon ti won ba nfirun to ba nfirun sere won rarun lare won yi kirun gbogbo na won ta nba won se mu se ku se olohun ni fasawo fa ya lo ko na gaya ina gaya lo du di won ibe ni won ma so kale si But after then, there followed a posterity who missed prayers, and followed after loss soon. Then will they face destruction. Verse 59, Surah to Maryam. Montenuma, Timbatiye, Malaye, Yishidada, Eloka, Fasisiye. Number three. So number one for Kakiru. Number two, I want to run Larry. Number three, Ouna ni Quran 108, verse 4-6. Bobu a yet kinu kinu, a ma lori yun, elomi ati son lo, lori yun. Ou gidi ni yo, te ba de ti, ema ba, ou kan duro ni, te ba ti, mo si wa yon ma lule ni. Elomi o diju ko sun ama gbogbo orun to nki o kan emi e ti lo body lasan le wo te ba pe lojiji o ma aye ma ja pe ah mo ti lojina nigba ta ba lo ruku le mo pe lomi wa lori run ruku nikan sujud ama pe bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin imam ti e le se mistake Ongan oko to be ko ni yen o pe ba ma mu pe tori e ta ba nkirun je mo won se ka ma fokan ka ma fi enu were were ka ma be ni to nkan kan imam ka ma ba ka lo kesro o le gbe fun domo o le gbe fun kesro alafa ni la sogolo meji ko ni gairil magduba gairil magdubi kia o ma so ji gairil magdubi ba ka ma ka lo ama opolopo wa won ka sura ta mo won ke yi ta mo akadu ribiji ni ko ti e anabi muhammad sallallahu alaihi wasallam won ni pe ta ba nkirun e duo ka annaka kunta fi amami la bi gba te wa niwaju olohun fa in lam yara fa in lam ta kunta rahu bi e ba ri olohun ibnu abbas lo so be te ba ri olohun adi si re te ba ri olohun fa innahu yaraka olohun ba ri yin ta ba nlo fun interview boya iwe gbelu ni o boya ise ni o a ma mura a ma detail a gbugbe la ma se ah oh hey ta de kije da ah oga yen eru nba mi a fe lo pade eyan bi ti wa a wa nberu a ma ti o bi wa a ma ti o wi a wo pe wo ni ki n wo lo a ngba ta dohun aduo wa mu wa gbogbo agbari wa de kan ese wa o se gbogbo nkan la wo pe ah a pay attention
awadi waju olohun oba to da gbogbo awon ta so won iwaju olohun elomi atun ma telephone lori irun o telephone ehn phone elomi atun rin afoju o bayi pe ehn atun rin pe ah ma pe pada elomi ma ri call mi bayi kia o ti dan ani ah afa eleyi business call ni ro irun yen later kaluku lo mo buto gbero yin si Allah subhanahu wa Muhammad sallallahu alaihi wasallam ni tari Allah ni fawailun lil musallina so woe to the worshippers egbe Olorun gbe won se pe awon ti won lawon kirun awon sabe won ninu won baje pe ah ipese wa je lori en ton kirun anabi ni eni suru alladhina hum salatin sahun who are neglectful of their prayers. I want to want green one to select. I want to want to want shower. I want to want to shower that. I want to want to say, yeah. Hello, me, Lani, I want to see me. Funny, hey, hey, you can make a lot of money. And you can make a God is okay. Oh, Nani, I'm not down alone, daddy. We'll come back with you only. Oh, yeah, anyone. Oh, put me up. We're not thinking yet. Oh, damn, I want to tell you. Elesin mi bi o ba ye won laye won o wa nti ko ye won pe ah e ma da won ara yin le mi o mo kan tan won je ni olodun lo tan wa o tan ra e alladhina yurahun those who want but to be seen emi na fe ama mo fe belong ndek won ma pato wa papo ni e da ko ja beru olodun hadith re النبي محمد صلى الله عليه وسلم وني من صلى صلوات الخمس انت باكي 5 times daily prayer ما الجماعه بلوا ما جماعه بلنيا كان ودي ميتي متا ميري ما تو كيرو جماعه اي فاميلي كان اجو كي جماعه فله خمسه اشياء الله ني النبي ني كان ما كان وا فون يو America la wajare awan bi se araye kinu usa ma ni of day unni jokan te wa ni pe lawon omo yin wa ni se mo ti gbo pe America busy ayen okay ama jokan wa te ma nwa ni pe lawon omo iru ojo yen e mu loran yen pe gbogbo ohun oni jama la joki gbogbo ohun oni e ba sun die oya eji eja kinu won ti mo pe iru yen je oran yen gbate wa nle yen ti je pe ile ni time ara yin e lo fun olohun e lo fun awon omo yin e lo fun yawo yin olohun ni e fi ko won olohun ni e fi mo won irun pataki irun je kuku irun je oran yan ale awalu ninu anfani ti won ri awon kirun kirun jama la yusibuhu fakiru fi dunya en to ban kirun ko ni moshi osi oni kan mi ka lori mu kanu tirani wasani anabi ni elekeji ti won ri awon kirun kirun jama yarfa Allah ta'ala anhu adhab al-qabr iyanu sare ko ni je kirun kirun jama wa salis yuti kitabahu bi yaminihi en to ban kirun daada yo fi owo tun gba tira re ni dogbe ndi al-qiyama when people are collecting their certificate of al-janna he or she will collect his own with right hand collection by right hand is a symbol that you are going to Al-Janna. Why the hellfire people? They will take their own, collect their own by left hand. Or by putting their hand inside their stomach and bring it out at their back. And they will not take their paper from that area. Warabi, elekani, yamuru ala sirati, kalibarki, al-khatifi. They will pass through the Sirat. There is a bridge, very tiny bridge. High, Ojukoneri, we can't see it with our naked eyes. Bogwe, Miruma Kodaloria, Bimanamana, Lenin Tubajaki, Okinwa Kodaloria, feel it like electric light. And even electric light is not even faster. We will pass through it very sharply, very fast, because I know alone, in Mali alone. And Tubanki, Okinwa, elekarun which is one of the advantages of the merit of praying in congregation
والخامس يدخله الله تعالى الجنة انت بانكين وجماعة دادا الله نيجيون وانو اقبال الجنة بلا حساب لا ينيش شروب don't worry don't even do your account we have done it you can go you will have that privilege wala alabin kuni je yakan waju olorun these are the five things that will be advantage for those who pray five times daily prayer in congregation awon anabi olorun kan ti won ba riyan ba kinu won si ma wa yan kakiri kan won jo kinu anabi muhammad sallallahu alaihi wasallam won ni salatu ar-rajul ma al-jamaa ti okunrin ba okunrin ni to ba kirun pelu jamaa khairun olore fun okunrin na min salati 40 sana ju ihun to ba kin fun 40 years lo bi bai ti ninu lere mu furada lo nikan ki okunrin ki o jamaa ojo kan lekan olore fun ju ko kirun 40 years lo nikan nu le lo obirin nikan to ti wa nle oko obirin nikan to ti wa nle oko ni hadisi yonda fun ko kirun labe ohun oko e lada jamo ni wa fun tori pe abe ohun oko ti kirun to birin yen to bi no to wa leju tori pe kiyan to le darun ki ah o la je pe kirun gan ni pe ah obirin darun ki le oko e olohun ni ma wa fun lesson dada ko bi to wa lo kirun jamo ko lo mosque lo kirun awon afa ni ko saburu me o fi encourage awon elomi o fi encourage awon eyan na ni mo ni awon hadith to po nbi e fun mi lafani die si e dakun tori olohun o fo olohun be yin e jo e ma binu sa e ma binu ma o po bo je ke kan kan si e jo sa anabi muhammad sallallahu alaihi wasallam won ni annahu qala idha kana yawm alqiyamah thumma dala alqiyamah nto gbe nde the day of judgment the day of resurrection ya shuru lau comment olo ma ko awon eyan ijo o ma ko awon eyan ijo ma ko won ijo uju hum kal kawakib oju won bu ma dabi imale bu ma dabi osupa patakulu lahu mul malaika awon malaika ma so fun won pe ma ahmalukum kini se yin oju yin lo male kororo yi owo yin lo male yi ese yin male eyin gan ti di male you are shining you are like a star what is your deed le se folohun fa yakuluna awon eyan ma so pe idha kunna awateri yo idha sami'na al-azan tabati gbo pipe yun kumuna ila tohara an lo se mara niyan elomi ko se mara o bo si jaluwala eyan ni toto o eyan ni keji se o won fe ka lo si ka lo be ka lo yewo to da lo mi ti awon omi kan ma wa lara eyan ti o ti wa nbe ti yin o ni mo won fe ka kakie kakan ti e gbianju boya nkan kan o jade iyen ni tohara elomi ito n gban ikeji na n gban ama o ti ro pe iti binu ni o wa pamara lori irun se mo wa gbin ani ra o ni jade ehe ko tun ga ma pari irun yin ni ma pari irun yin iru irun be olohun ko lo nki fun lo olohun fe ko fi ara re bale lo olohun ni ma ni re lara lo tura ele lo ponu ni ra to de ra e mo wa fokan bale kinu folo gbogbo ara orikiriki ara ati nu ati ta olohun fe ko rowo ko ma su ku biya an sunaki an pade manu an fukun manu an se oh imamu le se kia imamu dakun eh obi ah imamu ko ba mi ni sin e ma se be to ba de be danu to ba danu la da jama lo ni tori pe olodun lo mu egbin wa lori irun yen ama ko to lo kirun gangan ri pe o lo yewo pe se nkan n bo abi ko wa abi nkan ti wa ti mi o mo se mara wali wudu e wa saluwala aluwala telomi nse abujenje kuni elomi ko ki fo oju dada won se ka fo ori wa lati bi irun ori bayi de agbon ka fo eti otun de ti osi iro elomi akan fo waju biri bi e farabale saluwala e se meta tun mi ba wa e se meta ti o ba so mi e se yo kokan ti o ba so mi rara e ta mo
Hadith is okay. Wala tashtagi libi gairi. Eh man le king can me poor juba in yaluala ejo yaluala emaro john yaluala ma. Hello me one in restroom. Boyo when you boyo se kan yoku na ni o. Emma bon. Asala atu bonjan la. Asala atu bonjan la. La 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 argument ha ironi lori aluwala gbogbo te ba se olorun ke submit wa qawman anabi wa muhammad ni awon ijo mi awon like ayen ni pe ujuhum kal qamar uju mada bi osupa fa yaqulu lahum wa wabi awon na pe ma amalukum kini se ti yin to bi firi bayi fa yaquluna wani kunna natawaddahu qabla al-azan ki won to perun la wa ti aluwala kunna natawaddahu awatori a ti aluwala qabla al-azan ki won to perun wa qawman wujuhum ka shamsi aw kawa oju won da bi orun ba yaquluna wa biwo pe ba'da su'al ki lu dida yin na ri bayi kunna nasma'u nidaa fil masjid woni pe tan ba fe perun bayi mosque la won ma nwa awon kan wa be won a ti de mosque won a ma duro de muazin ko perun awon kan wa won a wa nile won won a gbo irun ni kan to ma lo mosque anabi wa muhammad sallallahu alaihi wasallam woni eru re enire then to je pe gbogbo to ba le kirun kan tan leyin subu ibayi ama tentetul azur ama retizur ni eh alaji mo fe ri yin alaji kinikan ama ni eja kun zuri o to ba to so fun mi o zuri o eja kun zuri o ti to ani mo kan so na ni isa mo ta ba isa ja pejo by 2 e yo da mi by 7 by kinikan okay ati go sir to ba lo kirun bayi won ti lo pe ah this man this woman sha o ma so fun yin before anything pe ejo o meeting ta fe bere yin o e ma yo nda mi lagu bayi mo fe lo kirun elomi kan joko sibe na ni a ma wa hin agba bolo na ni jare nigba ti won je lo kirun iwo na ti e gbiyanju ti e so wu please can you give me 10 minutes can you excuse me 15 minutes somebody for what I just want to pray okay you can okay you cannot irun pataki pupo o olo ko sanu wa o a o ni ri ju bayi lo oro irun gbo opo gan ogungun to je pe gbogbo pelu e ka ma so irun nkan la ni o olohun mo ra irun wa lare o la ila ila illallah awon afa olohun ni tan ma nkorin awon afa ni poem won ko poem won ni irun ma soro won fi irun we eyan won ni irun so pe ya fi sali salatihi inna salata la tashtaki wa takunu fi yaqatiya allahu yaramu afisi iwa ma ni wo olohun gbogbo en to ka mi ku to nso mi ki ma koja ku je pe a pade ara wa bayi ni olohun ba mi so won ba mi ke won awon kan to wa ni pe keji iwa ma so pe ya tarika li salatihi gbogbo to gbe mi ju sile inna salata la tashtaki iroma pariwo ti ena wa taqulu fi yaqatiya to ba ti wole ama wa ni allahu yale anu tariki olohun en to gbe mi le iba mi se bi le ama gbe ni e se pe irun ni gbe wa se pe o irun ni gbe wa se pe o irun ni gbe wa se pe o njo gbele kiyama ninu sare irun be ninu nkan ti o se pe fun wa irun be ninu intercession pe ayi malaika e ma fi ya je o mo kirun o mo mi laye airi mi o si mo mi e dakun e gbe wa pelu e e dakun e wo ti ni won a wo la irun mo wa lara anabi wa muhammad won ni akoko ti won sako isiru ala tiyama awwalu ma yu'athu bihi wa huwa salat en ti o ba ni run gbogbo kan yoku asan ni torina olohun mo yo irun ku ro emi ateyin o la ila ila allah
kuda tu ba re ni ba sick olorun ni bu ba ti gba ko tu bu je ko dubu le ni bu je ko fa yin le ni bu ba ti gba kuda ko joko ki ko si to buru nbe kuda ko naro lori naro na ni rukuwa ibe na gugu e na olorun ni bu ba ti gba ni ko ki ama ko wa ni e mi o kirun olorun ma understand olorun ni mi ni gba tori na olorun da ko mo yo wa ko nuke nuke ولا لا اله الا الله ولا حول ولا قوه الا بالله العلي العظيم ولا حول ولا قوه الا بالله العلي العظيم ولا حول ولا قوه الا بالله العلي العظيم متو لك سيبي ذرا جميلا ولو في غير موته ولا يدي الجميل حيث ما زرع إن الجميل وإن طال الزمان به وليس يسجده إلا الذي زرى جزاكم الله جماعة استجابة مسلم أسوسيشن اللهم بامي سعيد لساري مدوك بلوري فومي مريري فومي فتفي أسمي مربوني تفومي وباتو لسا لدو بام سعيد لسا gbogbo eyin baba gbogbo eyin mama te so wa ni valu gbogbo eyin te la je nkan ka wa kun e la kere eye wa si olorun le yesi anabi le pon le encourage wa olorun wa encourage yin na si dada ola la haula wala quwwata illa billahi alil azim jannatan wa arira jannatan wa arira وجزاهم بما صبروا جنة وأريرا ربا وكوا لا تولي إمام وانا اللهم بارك بارك يا وان أو أفا بارك بارك يا وان ببوا أو أفيل يا وان أو ياو وان أو ما بادوش وان إني أتينا اللهم أتيم وأكون بيرباي ولا لا حول ولا قوة إلا بالله العظيم السلام عليكم ورحمة الله وبركاته Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Jazakallah khairan, young stars. Please, if you have a question. Hello, please, question. Can you unmute and ask the question? Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Ustaz, thank you very much for the reminders, especially about the Salat, the value of Salat, the commands regarding Salat. May Almighty Allah help us achieve Kushu. My question is something that, you know, we have I've discussed with people from time to time, and there's still no definite answer, and I would like you to kind of speak to that. And it is really regarding closing of eyes during Salat. Because I have had people say that when they shut their eyes during Salat, they are able to focus in on everything that the imam is reciting, but when their eyes are open, they are easily distracted with, you know, a lot of things going around them. And I know that, you know, maybe we shouldn't close our eyes, but please provide guidance on this matter. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Bismillah, inna atayna for our brother, for our al-aj. May Allah be with you. May Allah bless you. This is what you just want us and others to benefit from it. There are many views over this, but my view is this, or what I've read about. I will now give my own opinion on this. Only Allah has the perfection. Bismillah ar-Rahman ar-Rahim. إن أعطينا كالكوثر كل ذي رب بقوانا كل كوكوا دوا وا أنك بي أمان كنك ني واجي أمان كتو جي ونانيا أمان كان جي سنن أمان
sunna olanya oto compulsory olon lo ni chibai sunna annabi fi kun olanya pe etun de file ikun awan sunna kusi meji muhakkada wa mukhaffafa wa sunna to de pe o lagbara a gboro ma se is like it follows the compulsory one. They also regard it as a compulsory because Prophet mandated, but it's not mandated as compulsory from Allah. Shall I call me, sir? No. Sunna mukhafifa. Sunna to ya pe ta ba se anilada ta ba se ta ba gba gbe e lori run a le file ka ma barun wa lo mu fe gbe lati pile ni o leyin oran yan fardu leyin sunna to na ku si meji o wa bo sori mustahabu oni nkan ta won afa awon afa lawujo pe bi America bi nisin won wa se conference awon afa won wa ri pe ha kuma awon yan bye won de wonu Quran won wonu hadith won ri pe awon o fe ri n to wa straight direction direct injunction ko si but won ri n to jo won ra fi jo won wa fe nu kokoda gbugbu awa afa won bi pe ne ba vote won wa bere view awon to ba poju won ma tele view awon to ba kere won lo wa shaza o won awon die nu yan bi mewa awon meta so pe ka se bayi awon meje ni bayi lo da so won gba pe mustahabu nkan ti won fe yen na won ni mimo awon bi mama litu awon bi mama abu anifa awon bi ambali tabi awon afa o sunna awon faladis elekerin oro ohun ni makruhu elo sa makruhu ohun ni nkan ti won tun wa ko won ko awon kan le pada fe awon mewa kan awon ogun kan kan wa ni kini yi a ri pe olohun ko straight olohun o ko directly pe olohun ni aram ni kini bo olohun kan so pe e ma fowo ara yin para yin olohun ni e ma fi owo ara yin para yin a le ri aya to ni e ma mu siga mimu pe siga ta nfa ta mu pe aya siga gangan siga mu peri siga nu Quran siga ma mu oti olohun ni ma mu oti won loti ama siga da gbogbo n to ba le sokunfa iku eyan olohun ni e o gbodo fi owo ara yin kan ni en to pa en teni iku kan wa ni ohun kankan lo nje o de mo kini yan ma pa won o wa ni mi le file I just want to do it olohun ni to ba pare esun to pare mu afun mo ya sibe yen ni o makruhu ni won gbe sabe pe gbogbo nkan to ba le seku pa emi eyan keyan ku me nte wa bere sa lori irun en to se Allahu akbar bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin الله لا إله إلا هو الأي القيوم أي القيوم أي القيوم كبارات ما أبعد بعدي بس أبعد بعدي وانا نون تولي كوبا وانا نكوري بيا وو كاكا بيا كنا كوجا بيا وري كاكا تو بساتي سو كوا كاو دوا كومبة تبا كاو دوا كومبة نون كوكا دو كو لوني ديجو but diju yen ki se pe o dada ko diju won ni to ba diju lati fi ranti to nka lo pe Allahu la ilaha illa huwa la yulqayyum la taqutu to ba diju yen o fi fure ni focus ni ama makruhu ni makruhu won fe ko diju ama to ba di ko to gbodo pe ju torí náà gbogbo ẹni tó ń kírun tó wá ní ẹ wọn là lè díjú ló wá díjú mari wọn lòún kírun rárá o kò sí ká díjú nínú kìí ṣe ti islam amẹ́ni tó bá díjú níwọ̀n pé ó fẹ́ fi rántí tàbí kó má bàa ṣi tó ń kàkà a gbọ́dọ̀ wá ka fásitì ká díjú
akabugbo sura to leyin boya akanasi nisi gbogbo nasi o diju bakora o diju rara o le diju yen fun seconds tabi ka ni 1 minute leyin to fi ranti to nka lo awon anfa oni fikiu oro irun won de so pe ta ba nkirun lo ta ba ri pe a tin gbagbe ju karuku consider consider data bi ise re ni bi ke mo wa se garil magdubi garil magdubi tabi wa nasi egniga o wa se mistake ruku eruku ti mi wa ti ku mistake tin poju tori pe e ma dijulia lira so iyen be awon elomi ma ro pe imam diju ni nigba mi imam de diju but opolopo awon imam ni saudi tabi awon aye mi won ma nwo le ile ti won nwo ale oju won awo oju wa yi to nlo oke to nlo le ma ti gbe wa le so en ti o ba lo sabe won ko wo won lati abe bayi ko ni mo poju yen o pade ama camera tun camera won o ma show poju yen ti lo le a ma wa lo boya won ti diju won elomi o diju ninu won o o se ojupo o se wale ni o fi trace o fi emi kan to nka e ri pe ngba mi if we want to remember something our hive will look like blinking oju yen ma keke pe mo fe gba kini sa oju yen ma eya ka pick pada ni nipo mi elomi o ni pick ati ko diju our pick ninu exam hall e ma binu ko mo lo ninu exam hall ma fun wa question gba mi one momo two momo o se lo to ba debo mi akuya eleyi oh my god awa diju afowo kan ori e o ye diju yen awo lo to ba ranti we ye don because bo se diju yen ko ri kankan mo ko ri anything ko ri blue ko ri white o ma ronu lo afula fa lati direct mind yen pada sibi to jina so makruhu onda makuru ni ka diju wa o ko si ninu oran yen tabi n ti won fe ka se to ba waye keni to diju ko ma ju peju pian ko ti laju e to ba di ko ma peju keyan ruku o tin gbagbe orun to fe ka niyan ko si ninu that is my own research and my view wallahu aalam. Jazakallah khairan sir. Wa iyakum. There are many views on this. Model mama, ma lo mo ni awon ti ra kan ti mo le lo wa di npa e ti ma gbe wa ti wa a ma wa ka view. A ma ka view orisirisi funra wa lani view ti to bayi. E ja se kan nu gbe e. Ah, o da ka won enu oko lori ka deju. But o se to ni pe ka orun yin ka deju pe you must close your eyes. Nobody say that. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Question to me for being lawyer in this sir. Number one, tell about K Fatiha. Now, Surah tell about K. Say, it don't mean, for example, create a K. Ami subhanahu rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalin alhamdulillahi rabbil alamin. Is that a surah? Me and only few. Now, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Ti abaka fatia tan on the normal prayer pe a kan sha dua funra wa alaji wa to be ko yan nisin bismillah inna atayna olong gba olong sanu won bismillah arrahman arrahim inna atayna kal kawsar fadlil rabbika wa anjana shana ka wa lam tar subhana rabbika rabbil izzati wa salamun ala mursalin alhamdulillahi rabbil alamin. Ta ba fi pari adua fun yin abi an pari fatia on the normal prayer ko saburu nbe aya de ni aya ni sugbon ko kesi gbogbo aya won mu laarin ni ni ranti shapen ni ranti fasti bo mo ti pade ni Quran ma ba yin wa verse to wa ipari sura kan lo wa Olorun ti soro die ni two words waju o wa pari e pelu subhana rabbika rabbil izzati amma yasifun subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alaykum alhamdulillahi rabbil alamin ayan
ayani ayani Allahu alam na to ba de pe wa lori irun ta wa ni pe aka fatia tan amin ti a se leyin imam tan ba ke usoke ki se meta ani amin amin no amin ku de ni subhanallahu bika ninu amin ama se leyin wala do leyin imam to wa ki won lo fun wa ki imam wa ni subhana rabbika rabbil izati amma yasifun wa salamu ala al mursalin alhamdulillahi rabbil alamin ki shodi di aya complete verse o wa kere ju at least a full complete verse la le kaleyin fatia la le ka leyin fatia kana fikiru to ba tin di half verse la pe ju mu ka fatia ta mo wa bere Allahu la ilaha illa huwa ayyul qayyum la ta'khudhu husnatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi man dhal ladhi yawindu ila bisni yalamma banadihim aydihim aydihim mi baratima mi ofi kirun ma lo cross ma lo muvat mi ti o ma pe spas ni o pe mo le cross yen ba ye kin lo sori قل هو الله واحد الله الصمد الله اكبر because قل هو الله احد الله الصمد كيف بس ني مو لي ركوع باه نغاتي ايتي مو يان في يوا او تي تاپا مي لوري مو تي جودي مي رانتي مو رو لو مي رانتي ما كروس سوري قل هو الله awon jama leyin tan ba se subhana allah to won do so ni to kasu waju si ta tun ri pe eyin jama mi o le gbe ni o get e kia ka bo sori sura mi iyin o ni ki jama wa ni pe imam ni ko fariwo won koda awon jama gan won o fe ki won so oro to ba po ju lori won bo lo nkan meji won ni ka to ba tin di pe a o si di pe jama ba tin pariwo hi irun yen ma baje e ma ba run yin je subhanallah allahu akbar ke fi pa ke fi ma e fe fowo gba nkan e fowo gba le lekan ko a fe patewo pa e ma se ni pa gugu rara o ni awon to gboro wa leyin imam tori na te ba tun safu lowo e ri pe awon kodak da awon omo yin lo ba kiri e fi won sabi je pe won le kun imam lowo boya qur'an fe fi ka fun ni o boya irun fe loju ni o imam awon imam mi o ki won ki so kilo fa na imam o ki so imam ala won ki so imam le so na alo la imam le ja e ma ti ju pe emi ni mo lead irun emi mi wa ja oju wa nti mi e wa ru ewu awon eyan ni da buru o ma pe won ti ja o wa wa ni kama o ma ni je ma ku lo irun ma ma pe a ko ti ja so emi e ya ki be na ni e ma se be e se subhana allah e ku bi te ba de yin a en to ba tele yin e je ki la fi ni mission board ko tin to wa mission board bi pe leyin imam e la won assistance e la won kini e wa mo e ma educate awon eyan awon eyan awon eyan ki o gbo ni mission board ko desperate ko send ti o le kiun anywhere anywhere sent to the queue ori e lo fi jati pe lojo ojuma to wa pe e ba nso nipa irun kobuli ati badi wa technical kobuli ati badi o da bi o nothing ma mu scenario ni ma wa ma lo mara won enikan o ti je badi meji o tun kobuli kan kilo ma se e wo pe ah irun ti doju ni te ba ri afa tori e ba pe o ma force wewe fun yin gugu awon nkan won ilo ye ka mo ite ntele kini baadi kini kobuli alwala wa ewo loranyan ewo ni sunna ati be lo ibe te bere nipa pe ka ki kakaya ye subhanallahu bika ami subhanallahu ami yo simbe yo yen ku subhanallahu bika yen ko mo ti pa die nu quran ko ki se odidi full verse bo ara vasi mutu kaya kan lo tin je tabi je ni mutu kaya yen lo titi ko ba di ko de kan mo ba alhamdulillah rabbil alamin o pari vasi kan ejo alhamdulillah vasi kan ni ninu fatia alhamdulillah rabbil alamin ba abo a afasi ni bo mi kí ẹ wá ṣe fatia tán kó wá lọ sí pé ẹ wá ládọ ọ ní alihamdulilayi rọbìlì alami kó wá fún àrùkù kí lẹ tó wúyẹ pé ní àyẹ òǹkà vaasi kan ní rárá vaasi yẹn ò pé
kolo gbe lati bere basi o wa pari e pelu alhamdulillah tolo fi pari rabbil alamin iyen lo to di pe irun e pe bayi so kujibe lo allah alam kusun to guru ke yan bere the same question next week tin ba ti wa satisfy lesson to guru no pe please imam ati gbo teso can you help us to do more research nto da na ni ka fa yan na bayi bi lo mi nisin imi no okan mi o ni ku nbe tin ba ti ka anything to ba jo mo tin ba ti any other different answer wallahi ma jade wa ku ah e ma binu itin wo njo yen iyan ko tun re ni o ele lo fese rin leju ta do gbe yewu so olohun nikan lo ba tun ni mo ju o jazakallah karam do you have more questions, please? Ejo tori Olorun mo fi ona mo mo fi beyin e bere bere ejo awon omo wa na eje ki won ma gbo lecho ejo ti a bi ta ba ku si oyinbo wa ni o ti iyan ti o ti se gara ni eje ka mo awa na ma try die die ete ba le ba translate fun e ba translate e eje ka boye ka boye ba ara kan di ni o boye ba wa se cake fun won ni o ki won ti mo pe to ba ti ba won gbo program yi wo eje te ba gbo eje cake awon na ti mo pe ah inu won ma dun lati be intern so ma aye won a ma aye won won wa develop interest amọ ta ba ro boya won kan ma jinjo won kan ma like ko is not possible awon kan na lo motivate mi ateyin na ta fi mo pe islam da ejo e ba motivate awon omo nigba kan ta mi na kere ta ba ko waro fun idi awon baba kan wa la baba baba bredi baba kini kan baba onigi ya yasuna iya onigba won wa gba oko ajagi oko nla gbogbo muslimi adugbo ti o ba ti ni moto ibe ni won ko wa si awa wa nu oko onigi awon oko nla to ma fi ma ko bi lato ko yen a ma wa pariwo subhanallah walhamdulillah la ilaha a ni kirun ni idi o a lo se pa ni o a ma wo pe aso odun ah won ma fun wa lebun orisisi sweet orisisi my ice cream amuda saya a ma ku kakiri nigba ta wa gboju si awa bale o wa yi wa pe ah won motivate wa ni won se wa loju yoyin ni te ba ma duki awon omode kuda last quarter la tu bayi ninu ile egbe phone yin kale fun volume idi kun won ju kan ma gbo kan kan ri pe yin na serious pe n gbo e wa attentive si kede gbe biya drink ni boya candy ni boya kan ni to pe won ma ni interest egbe si waju won tabi after this program e wo and play game okay, after this one, I'll play game. Too bad, Nessie, Grandaddy, that one program is only going. Mommy, I got a program, and I'll tell you, Ejo, Oju Meji, Meta, Mary, Long Bima, Igba, Oju Longu, or Racy, I just told you, or Raywa, I just told you, and to borrow from a Loma Wulu, Rolong Pau, I'm a Loma Wulu, my own money. To do not. Olorun da ko mo se awon mo wa ni omo ba nje fun wa la ilaha illallah naam tabara fikun tabi oro la ka emi to tun ju ta fa lo edako ejo e ba mi da se ma je ko je mi nikan mo dupe lowo awon ni beere ejo salaam aleikum wa aleikum salaam iya mi dada ah e ma se o owo nje ni ten fun wa o na ma gbadu ayin o we mi kan ni question bere kan ti mo fe bere ni to le awon eyan ma jiyan lori nkan kan won ni te yan ba salu ala te ba kirun so to ba jeun nje o ba lu ala je tabi ko ba lu ala je ko to di pe o tun kirun bi ke o ki zuri ni sin eh o leyin yen o jeun a si wa ba se on de yen to ba lu ala je ki o to ki asri jazakum allah khairan ninu awon kan ti mo so lekan pe makruh te ba kole ni yoruba mukruhu makruh in makruh oju si it's not really good it's not to be one, it's not good. How can it's not really good? Okay. Oh, and it's not
it is really good. One low good last one, it is really, really, really good. Want to qualify it. Yet of more ordinary good. So therefore, Kenya Sadola Kokuwa Gem is not really good. Okay. Put off in that, you know, and the King Kalalwalari, Kulo Kim. Okay. Kulo Gem. And that's what Muhammad, son of love, was of what Islam is to run on it. And the Gem Ketokim. Okay. Ale Ashau, Kobla Lisha. Tell Bati Wo, Lenti, Ara, Yipi, Ah, Onga, Yi. What you want to be 0 point, I mean, zero to nine, maybe yet upon here. Tabi to seven, tabi six, terry pay ah, ati yodu, ati mu, ati ti, what you pay, onje, oka gati, down, look bontan only pay, timbati pari, when you want lie, mad be am lying, me like an honey, and look down, and it's a oti queen, and only on jetty. Olorun ni e ma fi han pelu pe en te bi npa ke le ma gbo won ni kini awon nkan to wa balu wa laje na awon nkan to balu wa laje beni awon nkan ti o balu wa laje o je nkan ti o po ti je pe a o le ka tan loni okay ninu to balu wa laje una ni ejo eyin olorun ma fun se be nesta be le se wa sin e fu wa lagbara olorun ara nta npe ninu na ni because o se so ni pe a di digbe tira re awon tira kan wa to ti so nipa na wa kidole odo awon nkan to ba aluwa laje o tun yato si na wa kidu solat awon nkan to ba irun je a le ma re to jora won be o sugbon a ri pe awon ile ibalu wa laje awon ile iba irun je ni agbara olorun pe nbe ni berebere yi our next lecture our next week will be on nawakidu wudu ta ba pari njo na a bo fri nawakidu solat so olorun ko ran wa lowo ni mosque ejo ni mosque ti mosque ba ni library tele eje ki awon tira fikiu ko wa nbe awon tira to so ni en ti n te bere yi english e wa arabic e wa eje ko wa ni mosque idi e mosque wa chicago nbi mosque yen won ni tira kankan won bi le pe ka fa ma afa fun wa lecture gbogbo tira ko lo mo ko wa america tira ti mura ni 10000 nigeria tin ba de bi won ni $100 ni $10,000 next year. $100,000. Ewa, ojo ra won. Ma ya de lo lo kan mosque te ba le stamp mo Istijabah Muslim Association egbe stamp mo ile gbam. Any afa te ba invite tabi wa ba bua fun vacation tabi wa ba wa ki to ba ko library pe wow. Awon tira na inu e ma dun. Ama wa bo, ama wo bi, ama jade, ama wo bi, ama bota. Ko ni soro ife nu fun yin, to le nga ti kuni material. Ko ni soro won ni won pe ama so fun yin pe, in fact, o le si page kan ko be si ma tu gbogbo to abe fun yin. Ama te ba pe ma fun wa le, o kan fun yin wa si lori lopo lo are, opo lo la pe, o ma se mistake tabi ki ife nu wo be. Gbogbo afate wo yen, kan ko seni ti ki se mistake, wallahi ko si. Eyin le ma ri sugbon ma mo pe ah subhanallah olorun fun eji ni o awon afa egbe ma mo pe ah o se adisun yen ka won ka so pe file mo fuhum agboye ibe la fe lo e ma ba drag e pe o pe ndomo o pe tesro ama ta ba dawo awon afa oni keta o be takura won o ma ma fara won ja lori e olorun ko sanu gbogbo wa mama wa fun ni se kan mo dupe o eyin mission board tori olorun ejo ise wa lowo gbogbo wa o ejo tori olorun oro nla ni won beere yen o gbogbo mission board ise wa lowo wa o e ba wa se iwe kan te ma ba wa list yesi na wa kidu solat na wa kidu le wudu awon kan o lo ba run je awon lo ba lu wa la je ta ba le pare ejo kan ka ma so die so inshallah, we just let our staff give us Rabbi so that we can have information from the PRO and the ESCO. Eh, Banso, Lori, I'm here for me. Ah, I like glasses, I like it again.
Hello, I'm there. That's where I'm from. Today, we're going to play with Vice President. Vice President. Any level man, you need to like it again. Ah, like it. I'm going to do. VP, what are you saying about side? Yeah. If I'm presenting, that's what I'm presenting, John. Well, so do I know you can hear. Son of love, I can hear. So, ni oruko gugu awon agbalagba, awon adari. Ati awon omo egbe Istijabah Muslim Association. No. I am representing the executive committee to show our very sincere gratitude to our ustaz, Sheikh Abdul Quadri Ola Sheni Tantawi. No. For every time we have called on you, you have responded with passion, and you believe in us, you have stood by us. This is our token of appreciation to you, particularly for your contribution to our virtual Ramadan series of lectures. We cannot thank you enough, but this is just our token. May Almighty Allah accept it from you and from us. Amen. And may Almighty Allah repay you with multiple rewards fi dunya wa fil akhirah. I will call on the chairman of the Board of Trustees, Alhaji Oshilaja, to cap up this presentation. Alhaji, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhaji Oshilaja, Baba mi. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi, sir. On behalf of Istijabah and the whole masjid, there's no time that we call you that you don't respond to us. And each time you give us the numerous knowledge of Quran and Sunnah. May Allah grant you your wishes. Amen, sir. May Allah increase your knowledge. Amen, sir. May Allah reward you in abundance. Amen, ya Allah. Whatever we give to you, that is not enough to compensate you from the nur, the light that you're shedding on all of us. But Allah knows how to reward people more than they expected. Allah will reward you in abundance. So on behalf of Istijabah, we thank you so much. And we wish you all the good things in life. And also, I pray for you that you have enough longevity of life to continue to shed this light throughout America and Nigeria too. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Jazakumullah khairan. Thank you, sir. I really appreciate all of you. Thank you so much, sir. Jazakumullah khairan. Ashega, sir. Ajakatuh. Now? Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب ولا حول ولا قوة إلا بالله العلي العظيم صلوا على النبي الكريم صلى الله عليه وسلم Thank you so much. Come on, shall I do next week now? Amen. Just before we go, I have an announcement, very important announcement for the Ima family. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. As we all know, the platform program this year will be done virtually, and registration deadline for families, the kids and their parents is today. To the adults, if you have not registered, this is an opportunity. It's only $25. In the past, we know it's a whole lot more expensive than that. So please, you still have the opportunity to register so you can be a part of the platform activities coming up in December, inshallah. As far as the children are concerned, the executive committee at an emergency meeting have decided that the kids that want to participate in the program will be registered, inshallah, by EMA. The cost will be borne by EMA. So if your kid has not registered, please reach out to Brother Saeed Akinola with the name of the child, as well as the contact email address. Please do that today. I will send more information to us on the platform. Be on the lookout for that. But please, if you want to register, you want your child to participate, feel free to reach out to Brother Saeed Akinola so that the child can be registered along with the others, that some of whom have already registered. That is the breaking news that I have. Now, apart from that, the Maghrib and Isha is ongoing. You are encouraged to join other members at the mosque. Maghrib is at sunset. You can check your local time or the Muslim Pro app for the current Maghrib time. And Isha is currently at 6:45 p.m. at the masjid. Please feel free to come, invite your friends, invite family members, and be a part of that blessing. Solat al-Juma is also, you know, still ongoing and it's growing. If you have not been a part of it, it's not late to begin to benefit the Ramas of Almighty Allah. Brother Saeed, it's over to you now. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, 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 alhamdulillah. So, like our brother Olushi said, please, my phone number is 609-424-8413 for those that want to get across to me to register their children for platform this year. And you can contact me on the WhatsApp group as well. So on WhatsApp, my name is Saeed Akinola. So just take the name. So inshallah, so we'll be calling today. So I don't know, Alajidi, I can see. Zahal, do you want to say something? I can see you're trying to say something. Zahal, Alajidi. Okay. Yeah, welcome. So inshallah, we'll meet next week. So pray to Allah to keep us safe and sound to next week when we come back again to our Salatu. So, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.